bá a bá ti rẹ ní tójọ́ méjì mẹ́ta ẹ̀kú àti náà làákìrẹ́ ni bó sì jẹ́ pé àárọ̀ yìí náà láríra wa ẹ̀kú àti náà làákìrẹ́ ni ẹ̀kú àtàárọ̀ bó ní sájé wá sọ́jà tà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Yorùbá ló ní ìkíni bí wọ́n rí ọ láàárọ̀ wọn á ní ẹ káàárọ̀ bọ́jọ́wọ́ ọ̀dájí wọ́n rí ọ ẹkú ìdájí bọ́jọ́ ìyálẹ̀ta ni ẹkú ìyálẹ̀ta o bọ́jọ́ ọ̀sán ni ẹ káàsán o bọ́jọ́ ìrọ̀lẹ́ ẹkú ìrọ̀lẹ́ o bọ́jálẹ̀ ẹ káalẹ́ o bọ́ bá jòrú ni wọ́n tó ń bọ̀ pàdé ẹ mọ̀ kú àjẹ́ yìí o ẹkú àjẹ́ dọ̀dọ̀dọ̀ ìran Yorùbá ló ní kíni bẹ́ẹ̀ ni ẹnìkan ò lè gbà kíni lọ́wọ́ ìran Yorùbá ìwádìí ìjìnlẹ̀ jẹ́ kó yé wa wípé nínú gbogbo ẹ̀yà tó wà káàkiri àgbà ńlá ayé ìran Yorùbá nìkan ló ní ìbọ̀wọ̀ fágbà tẹ́ bá wò dáadáa rí i pé Yorùbá nìkan ní dọ̀bálẹ̀ kí àgbàlagbà ìran Yorùbá nìkan lóbìnrin wọn kúnlẹ̀ kí àgbàlagbà ìdí ni pé Yorùbá kì í Yorùbá ní èèyàn lápò táàkì ẹni tá a kí kọ́ tara jẹ́ ni ni tó o bá ṣe Yorùbá tí Yorùbá bá ṣe ọ́ lóore tó o bá dúpẹ́ má lọ bàjẹ́ kò tiẹ̀ mọ ẹsẹ̀ àná wí ìran Yorùbá Ọlọ́run dá wa lẹ́yà ọ̀tọ̀ Ọlọ́run dá wa pé ìgbàkigbà tí bá tó fẹ́ padà wáyé tó bá jẹ́ pé oore ọ̀fẹ́ wà láti tó padà wáyé o ó wù mí láti máa wá gẹ́gẹ́ bí Yorùbá ló lédè Yorùbá ló láṣà Yorùbá ló ní ká sọ̀rọ̀ káfa kò mọ̀ kan ọ̀rọ̀ yọ ìran Yorùbá dáa púpọ̀ ìran Yorùbá ní ìbẹ̀rù Ọlọ́run ìran Yorùbá ní ìtẹríba ìran Yorùbá sì kó yàn mọ́ra kò sí ẹni tí Yorùbá ò lè fi gbẹ́ ẹ̀fọn lómi bọ́lá wọn bá ṣe dáràn Yorùbá nìyẹn mo fẹ́ràn Yorùbá pọ̀ akẹ́ndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi ìkànnì alára àgbáyé dá Awíkonko tẹlifíṣàn náà ni ẹ ti láǹfààní láti máa wò mí jálé jáko mo kí níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí ojú yín ò ní fọ́ etí yín ò ní di ẹ máa wá àwa lá máa wá ẹ̀yin náà lá máa bá lójoojúmọ́ mo kí mo yìn mo lù yín lọ́gọ̀ ẹnu ẹ kú àmójúbà ìkànnì Awíkonko TV àbí kí la sọ ẹ kú àmójúbà náà ni ẹ kú àmójúbà tàbí kí n sọ pé a kú àmójúbà ara wa àwa ti dé ẹ̀yin náà làwa ò mọ̀ bá lágbára Ọlọ́run ní fi wá wọn ra wa ikú ò ní pa wá àìsàn ní ṣe wá lọ́jọ́ àtàwọn àtẹ̀yìn kájọfà ikú dẹ́gbẹ̀rà mú kí púpọ̀ akandọ̀rọ̀ Awíkonko ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ gbọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí bàbá alábàbọ̀ Ọlọ́run ó sì ẹ̀kúlé.